obìnrin kan wá wò láyé o ẹlòmíì owó ọ̀nà tí ó fi lọ ni. a lè ṣe ládùn àká mọ́ wáyé wá wòran àmọ́ kò lè gbà fún gbogbo wa. kéyìn ò jẹ́ pọ́ìntì kí n ju máìkì rẹ̀ tó bá ní nǹkan mẹ́ta wọn wà wọ̀ àmọ́ tó bá ní sọ ibùdó kalam bí ẹ ṣe ń sọ̀rọ̀ tí gbogbo ayé ń wò yín o nǹkan mẹ́ta lọ lọ́hùn ní ẹni o ẹ tún wá wo kí wọ́n wò yẹn lórí social media ọ̀tọ̀ o kò tí ì kan wọ ọ̀nà ayé o. àwọn o ẹbí yẹn kan lọ́lọ́pàá mẹ́ta lè wára kì í ṣé wọn máa wò ó ni tó bá wà nù ayé kò sẹ́ni tó fẹ́ wò ó. Opportunity social media kò sí wèrè téèyàn lè ṣe tí wọ́n lè wò àmọ́ kí lọ ló sọ ń pa rẹ̀ òun ti kọ̀ tán búkàlà fúnra rẹ̀ ní gbogbo ọ̀nà gbogbo ọ̀nà tó yẹ pọ́jọ́ tí yóò bá dára ẹ̀ mọ̀ léèyàn yóò mọ̀ sunkún ẹ̀ ṣé yìí ti ń sọ nípa Ọlọ́run ni àbí yìí ti ń sọ nípa ànábì ó ti bà ojú àwọn ẹbí ẹ̀ jẹ́ kò dẹ̀ nídìí ká bà ojú àwọn kan jẹ́ síwájú káyé tó mọ̀ pa exist. wàfi anfusikum afala tubsirun ṣé wọ́n lè fi ọ́ tọ́kari lọ́dọ̀ tìyín náà kí wọ́n sọ pé wọ́n ń lọ sádùúgbò yín kí wọ́n á fi ọ́ júwe àdúgbò yín fi anfusikum afala tubsirun. kí wàá ní nǹkan mẹ́ta náà tí wọ́n náà fi dẹni tí wọ́n wá wò láyé tó fi ní wò náà àkọ́kọ́ ni pé ó dáa kó jẹ́ pé àwọn tó bí ọ àwọn náà ti kún àwọn kan wọ́n ti rájọ rí dákalẹ̀ tó jẹ́ pé wọ́n á lọ́mọ tí ń bọ̀ wá kó gbogbo ẹni táwọn tó bí ò bá rájọ rí dákalẹ̀ ṣé kò bọ́ tán kó mọ́ kọ̀m̀pì ara rẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n rájọ rí dákalẹ̀ o nínú ìyá wa tí wọ́n bí àfàwà Adam Ọlọ́run ní kí wọ́n rájọ dá sọ́dọ̀ tiwa so àjọ tí wọ́n dá yẹn wọ́n dẹ̀ ń dàdí sí irú èmi wà á rọmọ wọn tọ́lọ̀ fẹ́ nàró láàfà kí n má kún sẹ́wọ̀n kò ṣeéṣe o gbogbo ọ̀nà tí sẹ́wọ̀n fi nàró àwa nù contribute nínú ẹ̀. ṣé wọ́n nírú opportunity ìwọ́n náà rò pé ọjọ́ tèmi náà bá tẹ̀sí kan ìbá sì pọ̀ lọ́n dákun ó lè pè mí àmọ́ sí mo lè jáde ní àsìkò yìí. tọ́ra àwọn wò wá jọ ibi kí láà torí ẹ̀ jáde nínú. ẹlẹ́ẹ̀kejì ìyá yẹn lè dájọ́ kọ́ ọmọ má kún àjọ. ibi tí ìyá mi ń lọ yìí èmi náà kùn mélòó ọmọ tó ẹ lọ́kọ̀ ìjòkó ń lé gbogbo àdúrà tí wọ́n ń fún yàrá náà mọ́ àfàlà wa náà àmọ́ kò lóhùn mọ̀ nkẹ́kẹ́ gbogbo ntọ́ mọ̀ gbogbo ntọ́ jẹ́ ó gbà opportunity ni ìwà máa tún ṣe kúbẹ́kúbẹ́ àti máa sọ pé ìjẹ́ nǹkan kan ṣe wọ́n pọ̀lọpọ̀ wa tá a tẹ̀ jọ́dọ̀ nísìnyí àyè tí ì dé tá a ti ń sọ pé àti dé. Allah. àwa ń wòye gan-an so ẹni tí ètí dé tó sọ pé òun ti dé akànfọwọ́ lẹ́rán náà ni ó sì ní tá a fi wọ̀n nǹkan méje ni ibẹ̀ kọ́ là ń lọ lálẹ́ yìí tó bá yẹ pé wọ́n náà ń bẹ̀ àwọn àwò nǹkan méje lára rẹ̀ tá a bá ti rí ọ akànmọ̀ ọ̀gbìn eléyìí ò sínú wọn. èkejì àjọ tí ìyá yẹn èèyàn bá ń dá so ọmọ yẹn kùn tóun náà fi rí i kó mélòó ẹlòmíì tí o bá ti ṣoríire ti pẹ́ àmọ́ bíi táwọn tó bí tí wọ́n fọlọ́run sí òun ò fọlọ́run síbẹ̀. Allah.
ṣé wọn pé gbogbo wa náà àwọn tó bí wa níbi tí wọ́n ń dájọ́ síbi wọn ò dá síbi ọ̀dọ́ síbi kan wọ́n sà ń dá síbi omi ẹja kún wọn bẹ́ẹ̀ torí ọjọ́ tí wọ́n fi kó lè yá èyí tó jẹ́ lẹ́ẹ̀kejì nù èyí tó wá jẹ́ lẹ́ẹ̀kẹta tó dá sí pé béèyàn bá ní wọ́n ó wòran rẹ̀ láyé òun ni pé gbogbo ntọ́nà bá ṣe fẹ́ gbé rẹ̀ àbí fẹ́ nìkan gbà fọ́lọ̀ ńlá rẹ̀ ìgbà fún níbẹ̀ láàrin àfáàwà oníṣòfò lápẹjúwe àti àwọn àfáàwà abdulwahid sahibul kalami ni gbogbo ẹ̀yin tẹ́ bá bá mi rí nàárí ọlọ́run lára àwọn ọmọ mi mo ti rí yẹn torí pé àwọn náà máa bẹ èmi ní bẹ lára wọn àfáàwà adam ni aṣọ ara mi ni wọ́n gbọ́n àfáàwà zunọ̀rẹ́ àfáàwà olóyin mo dé maka màá rò pé àwọn ẹ̀tọ́ kan bẹ tó yẹ kí n san fún bàbá ráúdọ̀ tí mi rí san kí ni mo lè fi ṣẹ̀san yìí o jẹ́ ń bẹ lóhùn fún wọn ní Kaaba mo á dídì tún pé ó kọ gbà wọn mọ́ tí ń bẹ lára wọn yóò lè máa wà nínú mẹ́mórì wọn pé ó tiẹ̀ ṣe léyìí innal hasanat yusibna sayyi'at dhalika dhikru lidhakirin so níwà tá a lè fi pè ọ́ léyìn subhana rabbika.